jinu omuro yi o mo dupe fala usati ore ti nse ni je mbanu pado jinu omuro yi o abayo mo jinu omuro yi o mo dupe fala usati ah anzi tane be why do re mi ni won bi ro nge okay e won ni pe di to ya ten jade nu eh ni pe di mo wa kini jade Jimmy, Jimmy, Ti ma de wa ni ka lo ki jimo se bi ti won e wa ni o bo si won jimo bi e gboju le o lo ran o lo o se wa fi bodara dara dara e fi se gbon fun mi bi ti mo ti mo pe ti mi so wo laye yin igba ti mo ti wa won mi de wa pe mi te tin pe lai la ni la ku la mo ti mo pe so wo ti wonu aye yin o wa ye wa ni jino ti ma de ni ka lo ki jimo se bi ti won yin ni awu ton mo ko ilu bo so yin won so ri funfun lati keke re won ha e we gbon te ba wo pe se wa du Báwọn Yorùbá ṣe máa ń sọ pé ṣíwájú tẹ̀yìn wò sáré lẹ́rù pé mi á tẹ̀lé yín. Irọ́ o, táwọn ẹgbẹ́ yín yòókù tán bá ń rìn wọn nọ́mbà ẹ̀yìn àtàwọn jímọ̀ ẹ máa fòwọ́ náà ni. Ṣé kí ádáradá ò ṣe? Ẹ̀mí ti rárá máa lọ lé yín jáde. Ẹ jọ, for the last statement, before I go like this, YD. Jímọ̀. YD. Jímọ̀. Mo tẹ́ o, so mọ̀, mo tẹ́ o. Irú láti tó tó ti ń pin láyé yìí òun ò tẹ́rí àgbà tó ń dé kéwòn ẹ̀sìn tó tó lé gbọ́n mo sì wó ní o pé látijọ́ ìwọ ló mọ wá kí mi ní mo ní wá visit ẹ̀ I came here to visit you and I collect and a full insultist any other thing. Àbúrò ẹni tí gbogbo ẹgbẹ́ tí wọ́n bá rìn wọn náà wó fòwọ́ náà ẹni tó rìn wọn náà gò sí ìbára ariwo bẹ́ẹ̀ I'm feeling that ẹni tó fòwọ́ náà tó bá fọwọ́ kan mi ọ́ sórí ibu ni má fọwọ́ kan mi o. Àti bó bá dàbí èpè, a jọ fòwọ́ náà ni. Ẹ kó sì lọ, èmi ò lè fòwọ́ náà. Torí ìbú ara yín tẹ́ ṣe mú bí pọ́ńtà máa ru wá. Ẹ ní ìlẹ̀ ṣe. Rúra dára dá. Ẹ kó sì lọ, kó sì dànù. Wọ́n lé wo oúnjẹ owó. Kí ni? Tẹ́lí tí máa fi ẹ̀kú lé ọwọ́, máa fi sán iye tó ti tẹ̀ wá. Ẹ jẹ́ lọ jímọ̀ jáde. Èyí lọ, ó dà yín lọ jímọ̀ mọ̀. Oni ka lo ki jimo jimo wa wale o le lo o re o ti le jimo lo ni lo mo emi na mo pori ni ti buru na tele ewo eyin le ti e mo